Africa Content TV. Celebration of life. Last Saturday, àwọn ẹ̀kọ́ wa, àwọn ọ̀rẹ́ wa, àwọn àbúrò ọba àtọ̀dájọ́ àti bá. Gbogbo ọ̀nà ń pè ẹni náà lọ bá tọ́. Àwọn ẹ̀kọ́ wa ló jẹ́ ọ̀pẹ̀ta. Ó ń pè ẹni náà lọ bá tọ́. Àwọn ọ̀rẹ́ wa lábàdàbà àti dájọ́ ṣe kékeré. Gbogbo wọn ń pè ẹni náà lọ bá tọ́. Báyọ̀ tí àwọn àbúrò wa bá tọ́. Báyọ̀ tọ́jú tọ́jú ẹ̀rìn fún àwọn ọ̀pẹ́ nípa ẹ̀rọ. Torí àkókò ẹ̀rọ. Torí ìlú bá àwọn ọ̀dájú. Torí àdúgbò ẹ̀rọ lágbára àgbàtà. Àwọn tọmọ tán àwọn ṣe ẹ̀gbọ́n ìgbé. Gbogbo tá a bá sọ, tá a bá tọwọ́ sẹ́gun àwọn òbí bọ́lá bá ti sọ́dọ̀ kan lóṣù. Àwọn tọmọ tán táwọn bá ṣe bẹ̀rẹ̀ lágbára pé tá a bá ṣe kẹ́kẹ́ bá ṣe ṣe lóṣù. Gbogbo wọn lọ́gbẹ̀ ní káyọ̀ rẹ̀. Ìbá ṣe àgbàtà ní ti gbogbo. Àlàbí ọjọ́ yẹn máa rí lórí pàṣẹ. Ìbá wá sí ọtí ìpè òkè. Olùbá wọn sẹ́ni ọ̀gá ìgbà. Tẹ̀wọ́ tí wọ́n tọwọ́ sọ àpé ọkọ̀. Àlàbí ọjọ́ yẹn máa rí lórí pàṣẹ. Àlàbí ọjọ́ yẹn máa rí lórí pàṣẹ. Olùbá wọn sẹ́ni ọ̀gá ọmọ tí wọ́n tọwọ́ sọ̀rọ̀ pé ọmọ wa ni. Àmàfò mo jẹ́ ló ká ló bẹ́ẹ̀. Àmàfò ètò bá jẹ́ ló ká lẹ́dùn bẹ́ẹ̀. Àmàfò. Ṣẹ̀gbọ́n tí bàbá rí àjọyọ̀ ọlọ́kọ̀wé àwọn náà máa ń gbọ́ pàṣẹ wọn. Lápáríkà múlẹ̀lẹ́lẹ́. Àṣàwọn tá plánà, àṣàwọn náà máa ń kọ́ bàtọ́ ẹ̀jẹ̀ ẹ̀gbọ́n ọ̀sán. Wọ́n ní ìkọrin ẹ báyìí. Ẹ máa fẹ́ ẹni bẹ́ẹ̀ ní àjà kòótọ́. Àwọn náà sọ bẹ́ẹ̀, wọ́n ní náà máa fi ti náà ní ìjà kòótọ́ abẹ́. Wọ́n lè máa fẹ́ ẹni bẹ́ẹ̀ ní àjà kòótọ́. Ìbẹ́kú mú sí. Happy anniversary, wedding. Bàbá dúpẹ́ àjà làwọn bàbá bẹ̀rẹ̀ sí. Happy 35 years, happy 25, all of you, yes, wedding anniversary.